Hi everyone, welcome to my channel. Ọ̀rúnmìlà ló ra Ọ̀sanyìn lẹ́rú. Ìgbà yẹn ọjà kan wà wọ́n ń pè ní ọjà Èjìgbò Mẹ́kùn. Ṣé ò ń gbádùn mi? Ó wá di pé Ọ̀rúnmìlà wá lọ sí ọjà yẹn. Ó fẹ́ lọ ra ẹrú ni o. Ìgbà tó débẹ̀ ó ti wá di pé kò sẹ́rú púpọ̀ kankan, kò sẹ́rú ń bẹ̀ mọ́. Ó wá jẹ́ pé Ọ̀sanyìn nìkan ló wá ń jókòó. Ọ̀rúnmìlà ní tó bá jẹ́ pé eléyìí nìkan ló kù pé òun ti pẹ́ kóun tó wá sí ọjà yìí ní tẹ́lẹ̀, òun á rà, ló bá sì rà. Ó wá délé, ó mú Ọ̀sanyìn lọ́lé o, wọ́n jọ délé papọ̀. Ìgbà tó wá yá, bí ọ̀gá bá ṣáà ra ẹrú, a máa sọ fún pé wá àwọn nǹkan báyìí ló máa bá mi ṣe o. Olótù máa bá mi fetí sọ̀rọ̀ yìí o. Tí ọ̀gá bá ṣáà employ ọmọṣẹ́ àbí tó bá ra ẹrú, ayé àwọn nǹkan báyìí ló máa ṣe fún mi o. Bóyá o fẹ́ máa bá mi mọ́ọ̀bù ọ́fíìsì ni o, o fẹ́ máa bá mi gbá kinní ni o, a ṣàṣọ nǹkan kan fún ṣá tó fẹ́ máa lò. Wá lágbájá, ó máa bá mi ṣá kinní ìgbà kan kò bá sùn. Ló wá ní bàbá, ewé tẹ̀ ń wò yẹn, orúkọ báyìí ló ń jẹ́ awéré pépé ni. Tá a bá mú nǹkan báyìí mọ báyìí sí, nǹkan báyìí ló máa mú wá. Ọ̀rúnmìlà ní jẹ́ á tún tẹ̀síwájú. Sórí igi yìí ó máa bẹ́ lulẹ̀ lọ́la o. Bàbá, ewé oríjì nìyẹn. Tá a bá mú nǹkan báyìí, tá a bá mú mọ́, nǹkan báyìí ló máa mú wá. Ọ̀rúnmìlà ní ló tún ṣọ́ọ̀kì lówó. Ló bá tún lọ lóní sórí gbogbo àwọn ewé tó yọ wéwéwéwé tó fẹ́ máa gba má ti jẹ́ ó ga jìnnà kó tó fi bẹ́ wọn kúrò. Ewé ọ̀ṣẹ́ pètù nù. Àbá tá a bá mú ó tún ní nǹkan tó tún máa mú wá. Ọ̀rúnmìlà wò pé ó máa dá wọ́n máa tún dúró orí kẹ. Ló bá ní òkè. Ọ̀rúnmìlà wò pé ó wá pè wọ́n àjọ jókòó ló wá ní o kì í ṣe ẹrú òun mọ́. O kì í ṣe ẹrú òun mọ́. Ọ̀rúnmìlà bá lọ túlẹ̀ fún. Kí wọ́n gbé wọ́n túlẹ̀, ó lọ wá àyè ló lọ wá fún pé kó kọ́lé síbẹ̀ kó máa gbé bẹ̀, pé kóun náà kó máa iṣẹ́ bọ̀tì. Òun ló fi jẹ́ pé ẹ máa ráwọn mi ibi tí ẹ máa ti dín pé tẹ bá débi Ọ̀sanyìn tó bá sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ kí n gbọ́. Mò ń bọ̀ bẹ́ẹ̀ yẹn o. Wọ́n wá wà ní ó ṣáà ń ṣe kínní èrò sì rèé, òun lọ sí ilé Ọ̀rúnmìlà. Òun gbójú lé pé tí kòun bá ṣe oògùn. Ibi tí ọ̀rọ̀ tá a sọ Olótù lẹ́ẹ̀kan mo tún ti ń rìfáàsì padà lọ sẹ́yìn yẹn o. Òun gbójú lé pé oògùn wá wò pé èrò ṣà ń wá, bàbá ń ṣe ìrúbọ, ó ń ṣe gbogbo ẹ̀, ìjó ń bíjú ayọ̀ ń báyọ̀, ojoojúmọ́ ẹran òòṣà ìmá sọ̀ fẹ̀gbẹ́lélẹ̀. Lọ́wọ́ ní irú èwo tún wá lélẹ́yìí. Báwo lẹ́ni ṣe máa rí ṣe ju òun lọ. Báwo ti tiẹ̀. Ó wá lọ ṣe kinní kan jọ kan, ó wá lọ yánlẹ̀ fún Ọ̀rúnmìlà. Ó lọ yánlẹ̀ fún Ọ̀rúnmìlà. Bàbá sì rè Ọ̀rúnmìlà bàbá kẹyọ òkè pọ̀rí ẹ̀ ní Ifá máa ń wà. Bóyá jí ni àfi pa ó tẹ̀ ó tà ìpẹ́. Fáwo yìí Fáṣẹ̀hún ẹ wá gbọ́n fáyọ̀ náà bá gbọ́n sósì. Bàbá náà wá gbọ́n náà ní Ifá wá sọ pa láṣẹ fún pé kí bàbá má jáde, kó má gbà wájú ilé tó máa ń gbà jáde yẹn, but kó lọ ra nǹkan báyìí kó kó sí òkè pọ̀rí ẹ̀. Tó bá dijọ́ kejì ẹni tó bá kọ́kọ́ wá kanlẹ̀kùn ẹ̀, òun ni kó sọ pé kó bá wọn bọrí òun. Ọjọ́ kìíní Ọ̀rúnmìlà ń ṣàdúrà, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń wúre, ó ń ṣe sọ́tún, ó ń ṣe sósì. Tí Ọ̀rúnmìlà bá fẹ́ jáde ẹ̀ǹkùlé ló máa gbà, kò gbà wájú ilé síta. Ìgbà tó máa pé ìjọ tó pé jọ méje gangan ló bá gbà wájú. Ni ìyẹn kìíní ni o, ìyẹn Ọ̀sanyìn ló bá gbà wájú. Gbẹ̀gbà ayé dẹ́nẹ́ abọ́dúbọ̀ yẹn lè bá abọ́ ìbọn yíṣẹ́
ọ̀rẹ́ mi máa wọlé bọ̀ ó ti ẹ̀dá ìwọ lu wàá bá mi bọ òkè pọ̀rí mi láàárọ̀ kí ló òkè pọ̀rí orí bíbọ ló ń jẹ́ bẹ́ẹ̀ ló bá kó lé lórí iṣẹ́ burúkú oògùn burúkú tó wá dá sílẹ̀ irú ọ̀rọ̀ tí olóòtú béèrè ń pé ṣé babaláwo máa ń ṣe kà ṣé ó máa ń ṣe kinní kan mo sì sọ fún síwájú lẹ́ẹ̀kan pé àwọn oníṣègùn ló ní àwọn iṣẹ́ àwọn èlé àbìlù báwọn mo sọ lẹ́ẹ̀kan fún ó rà lu tàkúté ohun tó dẹ sílẹ̀ o yóò ń gbádùn mi ó rà lu pàkúté yẹn ó wá bọ orí yẹn ibi tó ti ń bọ orí yẹn fún Ọ̀rúnmìlà ti gbá gégùn fún òun ọ̀sán yóò sọ̀rọ̀ jágere gó máa sọ̀rọ̀ bí egun ni tó máa ẹ máa gbọ́ díẹ̀ látòní lọ igun ilé ló máa gbé o igun ilé ló máa gbé ìdí nìyẹn ọ̀sán yìí ìtàn yẹn ni mo pa fún ẹ yẹn olóòtú ìtàn ọ̀sán yìí nù ìtàn olóbì kan ọ̀sán yìí bí kinu ó bá Ọ̀rúnmìlà ta kàngbọ̀n bọ̀dé Ọ̀rúnmìlà yí ohun ẹ̀ padà ó sọ dé eégún ló fi máa ń sọ̀rọ̀ àbẹ́ẹ̀ kí ń gbọ́ wọn ọ̀sán yìí tọ́sán yìí bá ń sọ̀rọ̀ láyé ṣàjàn ìtàn tó fẹ́ gbọ́ ni mo pa fún ẹ yẹn ẹrú Ọ̀rúnmìlà ni òun ló yẹ pé ńgbà tó sàṣe Ọ̀rúnmìlà lọ pé ó ní ẹ̀fún ní ṣalágogo dèdè ní ṣalágogo àtẹrú olúfẹ̀ àtẹ̀fún àtòdì ẹrú olúfẹ̀ ni wọ́n ń ṣe nítorí ẹ̀ ibi tí wọ́n tó ro kan lọ yẹn mo sọ pé máa débẹ̀ tẹ́lẹ̀ bọ̀ tí mo rí pé ìrùngbọ̀n ẹ̀yẹn òun ló jẹ́ kó máa kánjú òun náà ni mo sì ti débẹ̀ yẹn mo dánu dúró lórí tàbẹ̀ tí ó ti wáyé ẹ báyìí ó ti mọ̀ tó mọ̀ ẹ báyìí ìtorí ẹ̀ ni Ọ̀rúnmìlà ń ṣe ní àrífín Ifá ń ṣe ní àrífín o àfáà tó bá lọ bẹ́ sí Ifá àbí pàìtọ̀ kan tó bá lọ bẹ́ sí Ifá Ọlọ́run má jẹ́ ó tẹ́ o ọ̀bẹ ó bá ń di nítorí pé ìgbà tí yẹn ò ti sọ pé kó kíté yẹn bàjẹ́ tí ò sọ pé kíté yẹn kan bàjẹ́ bó bá ń jókòó sórí awọ àbó òun gbé kíní kan olúwa gbógun tàwọn tó ń gbókùn mi kíní kan fadà bó yọ kó fa ọkọ yọ kó ṣe kíní kan yọ tẹ́ni yẹn ò bá ti mọ̀ nǹkan kan pa ẹ̀ tí fásì ń bẹ tó ń tọ̀nà ọfá tó ń tẹ̀ àwọn ṣẹ́gun Ọ̀rúnmìlà ṣẹ́gun ọ̀sán ìgbẹ̀yìn ni gbogbo àwọn tó darí sọ Ọ̀rúnmìlà ń gbà náà ikú gbígbóná ni wọ́n kú inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n sùn Ifá ló sọ ń bẹ̀ yẹn ó dà yìí tí ọ̀tá yìí tí òkè ọkùnrin gbérí lórí odi lórúkọ tá à ń pè oògùn àtẹ̀pá òjé báyìí lórúkọ tá à ń pè òòṣà ńlá ọ̀tàlélápèjé náà bá fáṣẹ ọ̀tọ̀ láyé ẹjọ́ òun ikú gbígbóná ni wọ́n kú inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n sùn ọjọ́ tí wọ́n bá forí di Ifá bá ọjọ́ náà inú àgbàrá ẹ̀jẹ̀ ló máa ń sùn ni